Zanga. What's my don't lost? Aje Fedra ti kú kọjá ewé. They don't kiss stainless. Stainless is jealous. Stainless is jealous. Aje ọmọ ìyá mi. Aje Fedra ló check out. Ẹ kọ́ sí balance. Aje Fedra. Igba kejì tẹ́nà Mafians. Aje Fedra. Igba kejì tẹ́nà Mafians. Kí gbogbo pa lọ́lọ́ kọ́ pa lọ́lọ́. Àwọn àjẹ́ mi lọ. Temple of the Mafians. Yeah, Temple of the Mafians. Àjẹmínú. Ṣọ̀tìngàn bílá. Kí gbogbo pa lọ́lọ́. Kìnìún nù gbó dákẹ́. Ẹyẹ nù gbó dákẹ́. Màmá mi lọ. Kìnìún inú gbó jùmọ̀. Mo ṣe bá. Tọ́ba ti ṣàgbó. Ṣé lójú wọn máa ń go. Temple of the Mafians. Ìbẹ̀rù igbó ìbẹ̀rù. Aje Fedra. Àwọn àṣẹdùn àmúgbò. Wọ́n jó tìkan. Tọmọdé bá tẹ̀ àtìró. Òun lẹ́nu ìjó ń bọ̀. Ó pọ̀ létí ibi dọ́là. Are you playing? Ìgbà kejì dá Mafians. Ṣojú ọmọ ń jọrọ. Aje Fedra. Comment ça va? Ça va bien, merci. Sotingo Jamida. Àwọn àjẹ́ mi lọ. Temple of the Mafians. Yeah, Temple of the Mafians. Àjẹmínú. Ṣọ̀tìngàn bílá. Kí gbogbo pa lọ́lọ́. Kìnìún nù gbó dákẹ́. Ẹyẹ nù gbó dákẹ́. Màmá mi lọ. For this cover, we can't trust issue. I'm going transfer. No cash. Sotingo. No cash. Same account, David. Yeah. Sotingo network in Jojo Ayo. Orí làwùdá. Cash. Cash. Okay. Wọ́n jó tìkan. Tọmọdé bá tẹ̀ àtìró. Òun lẹ́nu ìjó ń bọ̀. Ó pọ̀ létí ibi dọ́là. Àwọn àjẹ́ Fedra. Ó fẹ́ lọ máa wú sí coming W. Aje Fedra. Abi you won't call it. Aje Fedra. Igba kejì tẹ́nà Mafians. Aje Fedra. Igba kejì tẹ́nà Mafians. Kí gbogbo pa lọ́lọ́ kọ́ pa lọ́lọ́. Àwọn àjẹ́ mi lọ. Wetin dey happen? Kilos up. Are you playing? Adifala.
What type of plane? No go check her because if you check her, you go see wahala. Iye gbọ́n máa gbọ́ ló máa gbé ní Puerto Rico. Wọ́n máa ṣe ló máa forí ko. Èmi ṣọ̀tìngò, èmi rúkọ̀ pàkó, kí n kò ní jà. Adifala. Shotingo network in Jojo ayé o. Àtúntà. Orílà ò dáa. Dá cash. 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 Okay. Double transfer. Cash kan. Shotingo bila kí gbogbo pa lọ́la. Aje kìnìún nù gbó dákẹ́. Ẹyẹ nù gbó dákẹ́. Màmá. Wọ́n ṣépè fún olùkà ìyàwó lónìí. Of course you fucked up. Who never fucked up as in the OS still can't be. Wọ́n ṣépè fún ẹni. Ṣépè fún àti touch you dey shake. You mad? Wọ́n ṣe. Bye. You won't collect. You won't collect. Cut is the touch you dey shake. Cut is the touch you do anyhow. You won't call. You won't. Anyway, go on. Gbogbo aládìyàwó. Aje Fedra ìgbà kejì tẹ́nà Mafians. Aje Fedra. Igbákejì General Mafians. Àwọn Aje Fedra, àwọn Aje tó mi gbó gìjìgìjì. Àwọn Aje Fedra, àwọn ológbòmọ̀ṣẹ́. Àwọn Aje Fedra, àwọn Aje tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kò hàn, ẹni kò wọ́n ó mọ̀. Àwọn Aje Fedra, àwọn Aje ńláńlá. Kò ń bẹ̀ náà, má wá bẹ̀ mọ́. Àwọn Aje Fedra ló wà bẹ̀ náà, ò kì í ṣe Nepa ó lọ́tọ̀ bọ̀ náà. Ó dáa kó fẹ́ kọ́ rí ẹ mọ́. Àwọn Aje Fedra, àwọn Aje tó ń kanra. Má lọ bẹ́ sí wọn, nígbà mi kò máa pa. Bíbá tó bá dọ̀wọ́ rú, a máa sọpẹ́ damless. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ disket, tàbí kọ́sọ́ di níká. Wọ́n máa mọ̀ pé imú níká. Àwọn Aje Fedra, nígbà mi wọ́n dá rárá. Samualajo Dangu Mafia, Igbákejì General Mafia. Aje Fedra, Túlẹ̀jọ̀ àti change location. Àwọn Aje Fedra wọ́n dúró kakaraka. Owó lẹ́nu wí jọ́bù.
ọ̀pá lè tí ibi ti dọ́là. Ṣé bá wọn Aje Fedra? Àwọn ajẹ́ tó máa ń jẹ jumbo. Àwọn ajẹ́ tó máa ń bòbò. Aje Fedra. Àwọn ajẹ́ tó ń kanra. Igbákejì general mafia. Secure your post, secure your post, secure your post. Eba, vibe. Person we no fear jump, no Victor body. They no send.